Èkó akété ìlú ọgbọ́n o, Èkó àrómi sálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀ ni, ẹ̀yin lọmọ gbàmùgbàmù onílẹ̀ omi, ẹ̀yin lọmọ gbàmùgbàmù onílẹ̀ odò, ẹ̀yin lọmọ olú ńlá ọmọ olódò mọ̀ gẹ́gẹ́, ta ló lẹ̀ lómi lẹ́kọ̀ọ́ lérí, ẹbí wọn pé ta ló la bàtà bútú bàbá omi kómi, ta ló la bàtà bútú bàbá odò kódò, ẹni tó bá lọ sílùú Èkó tí ó bá gbọ́n ọgbọ́n olúwa rẹ̀ ó dọ̀run alákejì, afẹ́fẹ́ tó nípọn wà ní bèbè òkun, fàájì tó nípọn wà ní bèbè ọ̀sà, Èkó ọmọ ọ̀sà ní ọ̀sẹ̀ mọ́sọmọ kútere òsàǹgbòbì kútere àsìmọ́ gbòdìdì orí lọ́wọ́ ẹni, ẹ̀yin lọ́ọ́ máa fi jùwọ́jà márìn gbẹ̀ǹdẹ́kẹ́ ọ̀bọ àrìnwọ́jà wọn pàṣẹ ọ̀sẹ̀ nínú ilé àwọn bàbá ẹ̀yin ni, ilé tí bàbá yín bá wọ̀ ó dìlé owó, àpótí tí bàbá yín bá fi jókòó dà